ká kọjú sí ìlà oòrùn láti ka ìgbàgbọ́ wa. Èmi gbàgbọ́ pé Olódùmarè kan ṣoṣo ní ń bẹ. Ẹlẹ́dàá gbogbo ọlọ́run àti ayé. Èmi gba Ọ̀rúnmìlà mímọ́ àti ẹ̀là ìwòye gbọ́. Àwọn ẹni tí Olódùmarè rán wá sí ayé yìí gẹ́gẹ́ bí ènìyàn. Wọ́n tí Olódùmarè fi ẹ̀mí ìtayọ rẹ̀ fún wọn. Kí wọ́n bá lè ṣe iṣẹ́ rẹ̀ ní àṣepé fún àwòkọ́ ìgbàlà aráyé. Èmi gba gbogbo babaláwo olótìtọ́ gbọ́ láti akọ́dá títí dé èyí tó kéré jù nínú wọn. Àwọn ẹni tí ó fi iṣẹ́ rere Ọ̀rúnmìlà ní wọ́n wá. Èmi gba igi ifá mẹ́rìndínlógún gbọ́, ọ̀pẹ̀lẹ̀, agbígbá àti ẹ̀rìndínlógún gbọ́. Àwọn ohun èlò tí Ọ̀rúnmìlà mú wá sílé ayé yìí láti tún fún ayé àwọn ọmọ ènìyàn ṣe. Èmi gba ìrúbọ, ètùtù, ìbùkún àti ìsúre gbọ́. Àwọn ohun èlò tí ẹ̀là ìwòye mú wá sílé ayé yìí láti fi tún ayé àwọn ọmọ ènìyàn ṣe. Mo sì gba obì gbọ́, èyí tí ó ṣíwájú ìwáyé Ọ̀rúnmìlà àti ẹ̀là ìwòye mímọ́. Èmi gba àtúnbí gbọ́ àti ẹ̀san fún olúkúlùkù àwọn ènìyàn ní ọjọ́ kẹyìn ọjọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wọn. Àṣẹ.